padura zulula kuziru alamu laila Sauti ma fi kwa kwa iwe jini La wolo lufele Na fi la wofele Ti wamba ti bo umi Wati ma kwe mini Wala yebe jijadiye Ajare wa nani yo Bose fumi se bo la tano Tukwa lumini yoni Koma si mi bom ma si zo Kosi vire si se mi yo Laila ilana Muhammadu Rasulullah Kosi wala Oba ti ojo nkan nkan ojo Olorun mi Gbogbo to ba ti ni bere lo ti ni ba ti opin Sauti I never Olorun mi ko fi ni si ba ti opin Ase to ma se kula je ko rin mi o se kula ko da be ba si laye wa Laila ilala Muhammadu Rasulullah ko si ru Olorun o Ni zero yi oro ti mo ji gbo lenu ala soke asoke mi biliki biliki su lo la re wa poju lo wo oko ni lenu ala soke asoke mi biliki biliki lo la re wa poju lo oko ni ni bonu ti Ama lati arewa ojulo wa mo Ala jami o Ala kafila Kafila to kala Kafila to kala Kafila to kala Kafila to kala Sulaiman ola jorofu Sulaiman ola jorofu Baba mul barika akiyi Baba wa adi o marika Adi o mi bo lati yo Baba wa ni marika ama mo kiyi Baba ya ku adi o roti yo ga wa Muri o se wa di o muri ta do mi adi o bo lati asoro se ji ki so da do Baba fariya Yo muri tado mi adi o bolaji asoro se ti ki so dano baba faria yo muri tado mi adi o bolaji asoro se ti ki so dano baba faria bi baba ba ni ko ma lo oni duro bi baba ba ni ko se wu mo oni duro asoro se ti ki so dano baba faria bolaji Osawo baba asako fi moduraji Osawo baba momodo sako fi raji Asoro se ti ki so dano baba molida Ali o mori dada Ali o mori dada Asoro se ti ki so dano baba faria Orije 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 Jadi o muri dado mi baba bariga wa la wa la wa ko le ri se je pe ori je takdiri li kh
khalikon razikon man sha aye fun alubi ya fun alubi atabi ilmu mi kabili tesiwiri atabi ilmu mi kabili tesiwiri a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم وبه نستعين بوغو اني تي اوني علافيا لارا تي او سي ما اونا تو غبا دي به تو اي بي اونا تو تون لي كو كوما ti o wa fe ka lafia yen o ku lara ohun ko ba mi so pe allahumma salli ala umma salli ala sayidina muhammadin ala sayidina muhammadin wa ala alihi wa ala alihi wa ashabihi wa ashabihi wa sallim wa sallim amin amin awalan Moki baba mbariga ti ele ba mi so pe adama la wa yata o adama la wa yata o oba to fi se owo yin han lara sauti apada si aburu olomoji oto sin amen alekun gbigba adua alekun daraja olorun ba nse fun baba mbariga amen moki saut e ma ba soro mo o e ba nbe arabirin e koku onbi eni kankan ma ba soro mo nisin emi na ti mo po nle wa wa emi ni pe ama e fun mi ni seju die Moki sauti arewa Oba mi to se o ni orun Anakratu badal marifa Olohun ni je o to se o Amen Moki alaja wa kaula Oba ti o fi se iyanu faye pelu mo Totu wa nse iyanu taraye ro pe oni sese mo ba yin dupe lodo olorun apada si aburu olomoji oto sin amen mo ke yin fans lapapo mo ki gbogbo eyin alfa afa wa misana sauti mo ki ati gbogbo awon alfa afa wa raidu gbogbo yin ni mo ki kiki to ma kari assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh sauti njo manti aye fi ngbati e ninjo ti baba mbariga to mu wa lo suru lere to fe si lunch cassette kan o ti re mi ni jona nitori njo yen ni aisun di meje lai jeun to pe omi ara guguru je la nlo lona sugbon njo yen ni won wa pe o mo ti nsun lo ni sauti mba nkorin to ba ran ti orin na on wa yin olohun oba mi lo titi kojurun ma baina no mi wa yakizatan lala fo mo sun mo ji mo si de daraja ta lo on le ya mo mbara mi pe bi eni pe mo won wo sanmo lo awon emi kan be be ti won ba nti ngbo oriki olohun temi o jade lara won Oluwa mi wa wo pe emi lomo kan ki bayi Olorun ki wo mna mo le lo ba fa oga Ayo mo wa so wi pe ko ya sibomi
wona ntin fun lesin pe o iya sibomi oba to nki yen lo ma ki lo kuni bi badilila iwa bi rahmati laisa usu bi setani baro olorun mu iwo ni o a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim kuni bi badilila iwa bi rahmati fabizalika فَلْيَفْرَحُوا هُوَ خَيْرٌ مِمَّا يَجْمَعُونَ أَسَانِي نِنُو آوَن إِدَا أَلُون تِي أُولُوَا مَا بُون نِيرُو إِبُون تُو بُون سَاوْتِي سُبْمَان آوَن إِلُومِي يَا لُو فَايِي كُولُون وُو تُو پِي وَان پَادَا آوَن إِلُومِي يَا لُو فُولُون كُو نِي وَاجُو رِ awon elomi a lo fọlọhun won pada gunle sebute sheitani awon be lohun ojo ni emi na ti mo pe ki sojo wa si repete ka sadura fun ka gbowo lo yin lo ni ta ba wa bi tori won ni je ogbadun wa si iwo na si ni ndi wa si bi won tin se faraye ko si siru ojo ta le pe ogunle oraye mo juru ojo ti an ba da ogunle bayi na lo nitori na ma relent lori ese re to gbelele kulibi fadilillahi wa bi rahmati ma ranti pe fadilu olohun ola ni olohun oba mi se fun wa rahmatihi atanu e nitori pe ntin jade lenu sauti po jojo ori re lo beyan ba pada ri sauti eyan ma o pe seni ti alulu yi njade lenu e se bo se mo ri won ma wa wo bo se mo won o ni mo jo tolorun ti da o to ti gbe nkan yen sinu ara re kuni bi badilillahi wa bi rahmati fabizalika tori e tolorun oba mi wa fun yi fali yafurahu ki gbogbo eni oba ni fe re atawa ka mo bo ojo ka mo bo yo wa khairun mimma yajma'u olore ju ke mo wa ko awon pantiri aye jolo tori awon kan ta korin pe ka mo korin injensi mudani ni pe asu arau yatabi undan le gauna awon akorin awon hooligans ni won ma tele won won wa gbagbe ntin be ni sale aya yen ipe illal mutakun eni ba forin ti e to ba fi beru olohun oba wa amanu to si gbo olohun oba gbo awon wonyen won ogunle sebuti ayo ebuti ayo lolohun ma je ogunle si olohun oba mi fun ni anfani ipe o si ninu awon ti aye omo so pe so fe koje ija sapamo na je nsare sotan kan kekere kan won pe okunrin kan ni fudailu bunu hiyat o buru to bege olukaluku lolohun oba fun ni start e kulun muyassiru lima khuliqala gbogbo nti ba tori e dayan ni o ma se ni o perfect ju leri e o wa perfect leri ka ma dana ka ma payan ka ma se sina ka ma muti o perfect leri re debi pe gbogbo araalu won wa nberu re o wa dijo kan ojo fe ro awon ti won ra gari awon ti won re lubo awon ti ra tuwo gbogbo won patapata won wa nberu fudelu bunu hiyat won nberu re pe ha to ba yen pe ki se pe fudelu nbe lona ni awon ba de sare gbe gari awon idoja kojo yo to bere sugbon dede ago mesan yi ini jade laaro dede ago merin tawon olojo mo daribo ale ini jade losan won si bi enikan re ko mo da towo re le won wa do labe gi won fi ewe ogede bo elubo ojo to nkan le yan fe we bo elubo elubo wa baje gbogbo won wa do labe gi yen
won wa nsoro fudailu bunu iyad won wa npe ha olohun o to ba ja si wi pe wo lo da fudailu bunu iyad o de ba gbagbara to fun yi lowo ohun ni gbogbo wa wa npa irubai ti gbogbo nkan ni wa fi baje olohun o ma ni fire fufudailu o lain ma wi pe bi ta won duo si fudailu na nbe lara won to na safojo won wa nsoro si fudailu lowo bele iba ma wi won atun fowoto arakunrin abe gbo ntan wi ni eyin e ba se pele fudailu pe ko ni da fun boya nikan ba korin ninu won orin lo yi fudailu pada to fi wa de yan re inna fudaila ibni najriya inna na fudaila ibnu najiliyat wala nafusi wa khawfi kamin khiyadi wala nafusi wa khawfu kamin khiyadi wala nafusi wa khawfu kamin khiyadi inna nafufudailu najilubunu iyadin gbogbo wala nberu fudailu oma hiyad Olohun o ki sohun la nberu o wala na afusi wa khawfi kamin iyadi iwo lo fi beru sila eni o le lu fudailu pa nbenu wa ama beru wo olohun to fi sila ko se ni o le duro de olohun o de ba yo iberu na ku o ni fudailu ba na wo lo ba bu ekun Allah woni ki lo de emi ni fudailu te se pe fun lataro Allahu akbar gbogbo won ba n ba bere si sa girigiri o ni gbogbo n te won epe te n se oran orin te ni iko lo beru ohun pe gbogbo yin n beru ohun ase iberu tolohun fi sohun la le n beru to ohun o wa beru oba to fi iberu yen sohun la Allah latoni lo ohun odana mo latoni lo ohun o si wa baje mo te ba lo ka karamata jami karamata awliya eyan afa e ba itan fudailu nbe wi pe o pada di agba fa o pada di agba woli ti gbogbo aye n foruko re toro olohun lo wa mo ye olori buruku to rin aso ti are wa ti so di olori ire nitori na wa si mi oni po ko nawo ojo bi fun mi sugbon mo fe ko ran ti kini kan pe ojo bi do nse yi po tun lekun lodun inna lanafurau bil awamina kitawa ama jo ama yole ni pe ojo ri re lekun inna lanafurau bil awamina kitawa ama jo ama yo pe okiki re tun lekan inna lanafurau bil awamina kitawa ama jo ama yo pe imana imana re tun lekan si wa kullu amin madana kisum min al yakili wa kullu amimada nakisu min al akili sauti mo ranti pe bo se le jeun to lana o le jeun be mo le ni o to ba tun di lola yo ma deku ni o bo se le duro emi ni nsin mo nlo 9 hours plus lori wa si tele sugbon ni nsin o ti ndi Opada di kangere, opada di kangere, ijika teun visa ko, opada di kangere. Wona mbu adio, njoti angwe milo meke ni moda nukwansi miyo like nukwantele. Afi yau to fofo ni abani ah baba, mese somi ndi baba nu. Wona mato di baba u, ni turina, ma nanti angwe nyewa, ni joto mbelon turuko yoti jadi, ma kwakbe u, ma nanti. Ipe awon kan ejo sareje awon na sare bi won ti sare yi opo won na lo ba eni toju baba nbariga lo amo lohun o farowo ti won yo o Allah nitori na orin ti o ma mu awon eyan ku o ni oju ona anu to nko mo gbese re ku nbe injo ti won o ma anabi na lanabi o ntoko ona ni pe ana nabiyo sawon nilu re o sa lo fun mi won ti sa lo awon nilu ti sa lo
oni ana nabi yon la kazib anabunu abudole motoli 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 wa ofori ironi zela ni ojo le ko jese kan ye lo emi ti won foriran mo ko imaye le de baba to bi mi ojise olohun ni mo si tafa omo motali bi ki puro ododo lo ma mi na so to fi ku ododo dowo yo eyin mo mi ni koko osododo saya enile kinu le won ko le robo iyawo esododo soko nile e ma se pe oko kokun kon bo du yo ba esanu aralu korile dele tuba ko le tuse aralu e te lo fi joba ka tele tala se ni kurani wi oga e beru pe omo se n pada bo adoga lola eyan omo se e pe lenu oga tore yin na mbo wa dagba lola ana nabi la kasib anabunu abudole motoli ana nabi yo la kasib anabunu abudole motoli e ma ranti pe bibi ta ti wa onla o pada sibe o gbogbo musulumi rere ni ke ma se e ma se ka o e ma tori aye o gbagbe olohun wa e ma fi keferi sore imule wa ali jana lati wa nbe la pada se o ka ma tori aye sora wa de rona e ma tori aye gbagbe olohun wa ka ma fi keferi sore imule wa ali jana lati wa me la pada si o kama tori aye sara wa di runa baba mbariga mo fe sadura fo mo re ba mo wo mo ti nlo eyin eyan mi rere ni ese o baba mbariga mo dawo re duro rere ni ese o ara mi e ma sika o rere ni ese o awon ni lui ti salo nitori pe rere loluwa mi o fi sarere rere ni ese ara mi e ma se ka o rere ni ese ara mi e ma se ka nitori pe rere loluwa mi o fi sarere o le pe tiji kesare o to de sugbon olohun ije yan pe e wo n to lohun oba mi se fa won ti won se rere ni se won adama o se rere faye aye ogba gbe won eyin ara mi ejo wo se u ka ma le se rere faye won ogba gbe won baba lagbaji se rere faye won ogba gbe won ore ni baba n bari gan se ko se ni ti ogba gbe won ore ni sako vinze koze ni ma gbagbe re o rere ni ese o ara mi e ma sika o rere ni ese o ara mi e ma sika nitori gberere loluwa mi o fi san rere rere ni ese ara mi e ma sika o rere ni ese ara mi e ma sika o nitori kulukulu se o odo ti ba lo ese o kulukulu se odo ti ba lo ese o mole mi eyan koni towo temi bo o temi gangan ko mo ni towo eniyan bo o e ba je ada wo pipara wa duro oya kulukulu se odo ti ba lo ese o kulukulu se odo ti ba lo ese o mole mi eyan
ta wa emi ba o debi gaga ko wa ni ta wa eniyan bo o e ba je ada wo fi pa wa wa duro mo n lo ni jokan mo re pe ye won sara won lo pe mo n lo ni jokan mo re pe ku won dura won lo be mo n lo ni jokan mo ra won aye mo n gunra won ni go mo n lo ni jokan ori scorpio mo won yin ba ma ra won mo ni kilode won la won sera won lovers ababi e ba n so fun fauti baba sera wa ore onidun mo fe ke mo baba sera wa ore onidun mo fe ke mo baba para wa alore ta le se funra o ta ba para wa alore ta le se funra kodigba ta ba para wa ka to le dekun ibaje funra wa olohun won fe o e baje agba ti kodo du bi ma kulu kulu se odo ti oto nera se lanu ni bima to ba pajagan omi afele bo loju mi bima to ba pajagan omi afele bo loju mi emi to je pe ikana oni gun ki un ba won ka ma wa isada ki wa yo siyan pe un office ka ma wa isobe ki wa yo siyan pe un office ka ma wa isogo wa yo siyan pe o bi tun ka ma wa isobon ki wa yo siyan pe o bi ka ma wa isado loro ki wa de ma ko pe mo fe paye run olohun mo fe o e ba je apa ti kodo lu bi ma kulu kulu se odo ti ba lu ese o kulu kulu se odo ti ba lu ese o malami ya koni to wa emi ba o emi gaga ko mo ni to wa eni opo o e ba je ada wo pipa baba bariga to be sadura fo mo re now o ba sadura fun alhaji wa sauti fun ti birthday re then elekeji won ba sadura fun ifilole sauti ariwa fans club iti an se loni kolon dakun ayaka fi latumahala o ayaka fi latumahala ayaka fi latumahala o ayaka fi latumahala ejo eje ki asope sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam je mo pe bi abase doru daru kan nabi to be ni albarka o tun se po to ba ba se daru kan nabi muhammad to be lori re wa o se po to sallallahu alayhi wa sallam ba ba se daruko annabi to be na la se gun lemi to sallallahu alaihi wasallam eja so pe allahumma salli allahumma salli ala muhammadin ala muhammadin wa ala alihi wa ala alihi muhammadin muhammadin wa sallim wa salli a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim الحمد لله الذي لا زلزال في وجوهه ولا فسدت في ملكه وهو الأول لا ابتداء له والآخر لا انتهاء له والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم أني mo fe ki gbogbo eni to ba ni arojin le dada ko so pe alhamdulillah alhamdulillah eh mo n to fi e ka dupe opportunity to ga great opportunity o ni ki eda o dajo po n fe se nkan dunu kojo na o si balaye ojo teyan ba da po n fe se dada a ma ko to si je pe ni o dajo lawon bomi o le mo ko ba won laye mo ti wa lawujo kan ri
ojo to ye ki a lo se akiko omo ninu ile yen ojo yen ni asin iya to bi omo yen gbogbo wa pata e tun je so pe alhamdulillah alhamdulillah ade won olohun ni pe ma yaf'alullahu bi adhabikum in shakartum wa amantum olohun ni wa kana allahu shakiran alima olohun ko wola pe n to so fun wa ni pe baba ti dupe owo fun wa ni ziyadatul khair ziyadatul naima ziyadatul baraka ziyadatul fadl ziyadatul istijaba adeun re niyan olohun ko wola pa dupe wi pe gbogbo wa to fi mo celebrity teni eni ta n celebrate leni eni t'olohun oba kaye olohun ko wola pa dupe gbogbo adeun to lohun o se fun wa ni daada olohun mo fi kankan fo wa ru nbe amen e ba nsami na daada amen ko to di pe ma sadua mo ni bi kelman au kelmatein ti mo fe so nipa sauti sauti mi ri selomi ju omo ti mama mi bi lo e ma binu bi mo fe lo yi ojo ti ma kokko mo sauti laye promoter re akoko lo pe mi oni alaja kaola oni mo wa ni oju ona mo npo abayin badan mo ni kilode oni mo fe ke gbo cassette kan olowu mi ke gbo mo ni o wa wa loju ona oni be ni oda mo ba se suru de l'office ngba to de to fun mi ni cd yen ma bi mo ni jo ni bo lo ti romo yi olohun ri na ni ori ni mo ni mo fi olohun atanabi be o gbogbo ona ti a ba san ti olohun subhanahu wa ta'ala ti o tubo fi kun wa lowo lori omo yi tori pe ohun omo yi ko mo su mi ojo na mo ranti pe mo gbo cassette yen ni 15 times lati ojo yen mo ko yo gbogbo cd to wa ninu moto mi mo yo le e ti mo ngbo nle mi igbo mo orin yen nikan ni mo ngbo sewari nisin gbogbo eni to ba pe a ma fi ka ifabela e ba mi na si sauti e gbo gbogbo eni ti ba ma si ataya to ba kirun tan e ba mi na ka yen si sauti akoko na kin ki olohun to ga lodo ni sababi alaji muri bariga mi mo nti mo fe se bi mo se kere mo ni mo fe ke dide mo fe ke mo bo nita mo kere pupo si ki n pe yin o e mo binu o se mo ko bi ni mi obin lasan ateyin to ki lo bi ni ti o so amo olohun lo fun obirin ni istijaba e mo gbagbe wa iya la je fun yin mama ni wa fun yin eyin oni kan na ti to e lo duo segbe omo yin e wa laji muri bariga bi keyin o tun fa omo ge bi meba mefa fun won bi yan ba nfa obin falaji alaji o tun ma lo won ma lo won ma lo allahumma salli wa sallim ala sayyidina muhammad al fatih al mawgulik wal khasim al mansabak amin nasr al akib al aqwa al hadi illa siratika al mustaqim amin wa ala ali haqqan qadr al miqdar al azim amin jaa nasrullah wal fath amin inna fatahna laka fatahan mubina amin liyaghfira laka allah ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima وينصرك الله نصرا عزيزا هو الذي انزل السكينه في قلوب المؤمنين ليزدادوا ايمانا مع ايمانهم ولله جنود السماوات والارض وكان الله عليما حكيما ورأيت الناس يدخلون في دين الله افواجا رب ادخلنا مدخل الصدق واخرجنا مخرج الصدق واجعلنا من لدنك سلطانا نصيرا رب ادخلنا مدخل الصدق واخرجنا مخرج الصدق واجعلنا من لدنك سلطانا نصيرا فسبح بحمد ربك واستغفر انه كان توابا سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله
الله ولا إله إلا الله والله أكبر اللهم لا تدع لنا ذنبنا إلا غفرت ولا هما إلا فرجت ولا دينا إلا قضيت ولا مرضا إلا شفيت ولا مريضا إلا عفيت ولا عدوا إلا كفيت ولا حاسدا إلا ذللت لنا ولا طالبا إلا نجهت ولا حاجة من عجد ولا آخر إلا قضيت يا رحم الراحمين ويا رب العالمين اجا صفي آمين اجوكو الاجي مرتد امتي لو اجوكو تومو يي كي بوغو افيفي البركا يي كو ما في سارا ساوتي بوغو ايين فانس كلوب ساوتي اريوا اويا بوتا واني سجو ايا ني سجو ايا se wa ri ore ti mo fe toro lodo ti yin tore yin gangan laun la nse ye fun loni eyin lo ga olori re leni eyin le ni albarika leni eyin le fi idunu han si si olohun wallahi ojo ti president wa sodo mi atun atawon executive mo le si ban duro ti omo mi bayi olohun mo ni pada leyin mi mo nti mo fe fi se won lalejo ni jona nitori binu mi se dun to sugbon iko ikilo ti yin re o se se ki muslimi gbogbo wa amo se se ki christian wa nu yin eran mi lowo o awon bi te ba ti ri pe are wa ku die e mo pe sibe mo baba mo so fun yin omo yin e so fun pe mi ife ko ri na ri re rara awon oko kan be te yan gbodo bolon je ninu e ni mutakabbiru wa ko sijo ise te ran mi ni mo nje yi ko sijo to mo yin le salamu si mi ma ni sauti afa le mi pe o tori pe mi o rorin re bi orin o emi ri orin re bi wa si tori orin kan be to tun ko mo ni sauti ki mo se to fi n bu mi sauti emi lo n bu oni mama mi bu yin mo la lo bu mi oni ki mo bi me bu yin oni be ni mo ni nti me bu yin ni pe ole n to ba ti se kini kan ko mo ma ri na ri eni o ba ti gala kuku wa ke mi si ma won abuku bi yan ba fi abuku mi mi ni bu mo ni so wa si lo se fun mi se wa ri e wa ma ba mi so fun sauti olohun ti se ni apejuwe dada e ma ba mi so fun wi pe ko gbodo ri na ri re rara olohun fal baraka si olohun fal baraka si la hawla wala quwwata wal hajawa kafilat qawla ya fahima allah ana safiru ma qawla أنا سافر ما قولا إلى مملكة السعودية إلى مملكة السعودية أنا سافر ما قولا أنا سافر ما قولا إلى مملكة السعودية More recognized presence Baba Agba فضيلة الشيخ الكريم المعظم الشيخ مرتضى عبد الكريم بابا مباركا أدام الله حياته أسوأ رسوله رسول اسكو رسول رسول اوي توتو نيان الله رسول نيان رسول اني تاران نيشه تو سي نجيشه نا فايي والله اجي موري مباركا ادي او بالاجي يو لا كول ايباتو موجي سلا يو لا كول اونتوي دونيشن يا وادا سلا ايمي او تي كابا مو بي مو ماموري Bele o kaba mo mo mamure aje ko ti yo le da o ti da mori loju ololohun sese ani o loju ololohun sese ani o o to ro pe baba o le se lodun me wa lo se lodun ko loju ololohun sese ama balaji loju ololohun sese ori mi ajolo Baba o le
Belu kaba mo bu mo more. Ajabo ti alega o ti jamore. Loju alolo sese adio. Loju alolo sese adio. O taro pe baba o le se. Lodu mewa lo se lodu ko. Loju alolo sese. Mo so pe omi ki foju ko mu omo. Abi ko possible ni ebere lo baba bariga ebere lo wa nasiri te bari baba mi enza kofi omo fo layan ti ba wa fa ese le bere lo alaje kan se epsilon eyan authentic ni ebere lo wa alaja ka fi layan kala baba dadani loruko temi jamaica wada o Belu Jamaica fans club ni mo fi duro nbi esi agbara e lo pe mi lode mo so wi pe ma koko je pe sauti na ki to da e lo esun se dada thank you mo dupe olohun ba yin wo ma lo pe to si mo dupe olohun ba yin wo ma lo pe to si Gbogbo bi mo se ri se ohun le mi dupe fun Gbogbo bi mo se ri se ohun le mi dupe fun Opo feru e won ri sugbon temi ja sope Opo feru e won ri sugbon temi ja sope Mo dupe fun e sati ato opo mi le Mo dupe fun e sati ato opo mi le Mo dupe fun e sati ato opo mi le Mo dupe fun e sati ato opo mi le Tori ninu olorin temi ja sope O ja sope Adida to da mi yen gbo to pe Gbo to pe Mo dupe fun e sati ato opo mi le O ma na pe so si Afa yin ka Orin ope lo ton Ololufe mi lo shayeye O shayo bi mo korin fun Ope mi foba to da mi le niyan tun mi Si o da mi lere to fun mi lanfani mimi Ti mo ba to pe tabi ti mo sun mo tun mi Temi ye mi se ti mo fi sope pe mo mi Mimi Shoshi mi Shoshi mi awon doctor lo le so fun mi Ti o gba mi mo Olorun lo le so pe o mi Obi wa mi Iwo wa mi awo wa mo riri pe a mi Eja kan be eyi ti won un be ni o mi Be se fun mi le to Be se fun mi le to mo tun le ni mo fe jeja o mi to ba te jade aji a o ni gbagbe seyin da o ni gbagbe o mi wa bo mi fun mi se ko to ka so pe pe a mi Maleka kan be ti won un be ni a mi ko ni se meji to ma un seju a mi to ba le sa mi to gbo si apoko ti a mi ogogo ti de ola ti de agbe ga ti de lola na bi mi a mi ike atola fake ire gbogbo a mi o ba to ni mi jowo ma so mi lopo a mi ala u mo so li ala se yi na ko mo mi mo ni kika wa aye iki matika ani mo la kutika wa dada e mo mi adika so la ja that's the critical day ada what you hit to be the id ami yeshe sauti are one first club la tori presi oh yeah so la he mo na o wo se egbo eyin te ba mi duro tore mi ese opopo Be se ba mi duro tore mi e se opopo Gbogbo yin la ki lopo lopo e se opopo Olojo bi a se bubo odun la le o Sauti oju le o omo Eni Alahun ba fe lani ologba ka mekan kuro ka afikun Olorin Islam ta wa ye fe gbo Sauti arewa ni ko si e meji teni to wa lohun lo nse Ẹni bá wa láwù láàní ọlọ́gbà ká mẹ́kàn kúrò ká àfikún Olórin Islam táwọn ayé fẹ́ gbọ́ Sauti arẹwà ni kò sí ẹ̀mẹ́jì
mo salami omo waja omo talahi opo asope bali kisu opo salimo oyibo arewa baba bibu baba mabubu baba mabuba ala shabimi omo won le pe alaro ogun modede epe lo ni qurani ani kame ko kuro kafiku olori islam tawaye fe gba olori islam tawaye fe ri olori islam to lo bayi sauti are wa ni ko si e meji to wa lo chapa mi mo ki lo lo ba kuro kafiku olori islam tawaye fe gba sauti are wa ni ko si e meji aje sauti are wa oma jiro ba oma salami epa oju olori shano fi wo to ba loju inu ahari boji se ni sauti are wa o fori ji shalo paraye awon record tan ti se to sa sadanu nibe o lawon afafin tele okunrin o tele obirin o tele omoje o tele alaga o tele awon ota eko tun gba fun omo wi pe sa o tin korin se tun wa ri gbogbo lori patapata agbape sauti are wa loga o ani akorin ko si ni tumo ohun to je ti n gbese agbe kale oro ta mori eni hu yoruba ijile fawon to lede e ma wa lo sibomiran o odo sauti ne ma bo beti ye wa lo walai e o le ri ki se pe ti fabu o bo se ri lawi yen o fe mo di e ma yi pada sa ma tele mi ka lo kini mo wi tele mi ka lo o gbo tele mi awon record tan ti se oro mi dayo na ko se akoko record aji sauti are wa oro mi dayo lo je ola olohun sauti tu ka qurani suratu fatihi ani suratu fatihi ojulowo baba baiwa kile pe mo wi aridunu won tu se sa olohun won tu se sa olohun eniyan atunbo tan emi ni logbeyin e ma sadanu kuro nibe o ani ma meko kuro kafiku olori islam tawaye fe gba olori islam tawaye fe ri olori islam to lo bayi sauti are wa ni ko si e meji teni to wa lohun lo se eni ba wa lohun lani ologba ma meko kuro kafiku olori islam tawaye fe gba sauti are wa ni ko si e meji aji muri bariga adiyo agbaye baba sauti are wa o oto ni bini bini baba oto ni toni toni ajar omo ta o awon ni bini bini se radio agbaye awon ni toni toni eku ti tore sauti jere bibire o na fi sorire baba ka me ko kuro ka fi kun to ki chama mi afisko sala ye afisko sala mi ilewi
afisko salami baba isha o oga temi aisha tu won wi pe ka me kan kuro ka si ku olori islam ta wa ye fe gbo ta o ti are wa ni ko si ye meji teni Loloba, kame kankuro kafiku Olori isi lamo tawa yine fegwa Sauti ayo aneko Dori aji arewa sauti akwa Ojulo omo baba iwa Bi odo ansisi yoma jiroba Omo ekwe alaro ugun modede Happy birthday to you arewa bi odo Kilewi Happy birthday to you Happy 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 Aburi domo kiyi Oga wani padon Nile oli ole Sauti o kilewi Many happy returns Many happy returns Kilewi Happy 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 Arewa Oba to nile Umi wole Oba to ni wusulu Wasole mi Wala Muhammad Wala Wala weni re to ti wole Wala Momo waso gogo avec pe fadila to Sheikh Murtada Abdul Karim Babambariga Adamallahu hayata wani gogo lulaye beyan ba je yan la won ma fi albarka re albarka lu yan won ma fi pe baba Allah shuri fati madinatu aghege bi Sheikh Adam Abdullah Ali Aluri wallahi wa shurifati isolo bi Sheikh Mustafa Zaglulu Sanusi wallahi agbe yi fun Sheikh Mustafa Zaglulu Sanusi nitori isolo an pe won ni baba nsolo agbe yi fun Molana Sheikh Adam Abdullah Ali Aluri avin pe won ni baba lagege shurifati madinatu okoko oworo nsoki bi fadila ti Sheikh Muhammad Rabi won gbe ola ati yi fun Sheikh Muhammad Rabi nitori orire nla ti won gbe wo okoko ti won gbe wo oworo sugbe ni to gbe orire nla ni wo Olubariga Olorun tun wa se baba to bi afa agba to se pe ninu ija afa ti won te bariga do ti baba na si wa lori epe na ni won bi se Murtada Bariga ta la ila mushadazi odubazi zaman wa amore tada Baba bari kaniye Baba
fa mo ma fore du pe lowo gbogbo ata wa si bi patapata mi o si korin mo ko lo ori mi ni mo si n ba wa mi o si korin mo si ma korin ma fi du pe lowo gbogbo eyan e se mi pele pele e je ko lo ori mi e ba ko lo ori mi adio adio Adio. Alhamdulillah rabbil alamin. Alhamdulillah rabbil alamin. Alhamdulillah rabbil alamin. Adupe fun Olorun. Alhamdulillah. Adupe fun Olorun. Alhamdulillah. Ase laarin iseju kan sikeji. Nitori pe mi o ni nkan pupo ti mo fe so nibi ile ni. En to wa nbi ni a ma salaye are. Amo gege bi ase isoro bibi ile ni dabi eran o dabi ororo ninu eran ni. Afi ka yo ni tulasi gbogbo eyin te wa nibe papata e fu sauti laye ejo ko sauti e fu gbogbo eyin te wa nibe fu sauti laye leyin na gede ki sauti ko duro sibi ko duro bi to wa yin na edakun ki gbogbo kan ye a lo joko ajoko ko dide ni nitori pe iwo baba ati omo ni lojo mi baba ma do bale fun omo e ko di soju eyan amo to ba di ni gbangba walia omo ma wa ki babe pe baba o ba igbi ti mo kokko fe lo ni wi pe ase o da ki yo ma se dada laye to ja si pe ti mo ba ri ka wa so ka wa jo ma kura si oro ana pe ase bi ere bi ere oro na ma do to le ni ohun na ni alaja fausat abusat o na ni egbon sauti ti sauti tele amo lohun o ka dara le ni pe ko n ba wa nbi gbogbo atako wa nbi e ka ko se kula la fun bismillahirrahmanirrahim qul huwallahu ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad eni akoko niyan to ja ti pe ti o ye ki sauti gbagbe e ko lo koruko e si ara apata
ti o yo ko gbagbe laye aniyan akoko ohun ni mo kokko ni aniyan yen ohun lo gbe mi debi ti mo se nitori sauti nsin sauti o ti soyire bayi emi le mi soyire leni ti sauti ba ronu jile emi bo emi mo jo loyire leni nitori pe ko deny mi emi ra mi be ni pe ni mo soyire leni nitori gbogbo bi to ba de laye eni bayi ni eni bayi ni be kede ni olohun ni ama tori bo na je fe je laye ani olohun ko je gbogbo wa papata ka ko lo ladiyan daada sirawa ita ba ti ladiyan daada le lori o lo lowo ba o sise le lori o e ma ri lojo mi sauti ma di baba e si doju agbo awon nikan de wa ba mi won ni ki ma kiri mi ro pon mo yin won ni ma ki awon baba ba ri ga na ni ko ma ki e jo se mi ni mo se ra mi babo olohun ani e daada na ni ki oko laniyan daada somo la keji e iwo ni opolopo eyan o gba latara sauti ba je sauti o emi lo fe do baba lo do se nkan ti sauti se mu baba ba ri ga se o le se meji di ko lo wo la pe olo pa re le meji gogo wa ta wa bu abi ta ba jo ke laye ore ti n bedu fatia olohun ba se fe di kokon wa amen olohun ba o de ni se wa le ni ana amen ola ti to bi olohun amen ola o gbo ola bismillah baba wa ni de Alhamdulillah Rabbil Alamin Ar-Rahman Ar-Rahim Malik Yawm Al-Din Iyyaka Na'budu Wa Iyyaka Nasta'in Ihdinas Siratal Mustaqim Siratal Ladzina An'amta Alayhim Ghayril Maghdubi Alayhim Wala Dhalin Amin Bismillahir Rahmanir Rahim Bismillahir Rahmanir Rahim Alhamdulillah Rabbil Alamin Ar-Rahman Ar-Rahim مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله فتحنا الباب وصلينا مع الأحباب ودرت بيننا الأكواب عوا روضة شريب روضة الرضا Islamic prayer group wọn pe fun le ati o baba wa fadilatu sheikh murtado adiyo baba mbariga naam bo ti rinu cake nko tori an lo sori program to kan bi bismillah fatahna libab wa sallaina ma al ahbab wa dhat baina al akwa adupe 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 otito bismillah baba mbariga olon jari pe an lo sori to kan ani awon meta kan awon meta yi won fe korin sauti iseju meji abo ni mo fun won ma de do legbe won tori ko le ya tori ero po lona awon meta na da lati ifo ni won ti wa iseju meji abo ti n ba ti ni e mu mic wa e gbodo e mu wa ki lo pe won on stage on stage lamfat family e korin are wa awon ni won wole yi era kun gbogbo en te wa lori duo e ja lo joko nitori tolohun kawe eyan ki won le ri awon omo Lamfat family oyoyo mo mba se ti joko bismillah banal bita galgun wa bitulilahi madadaru min sabiki yukrahu فَإِنِّي بِتُ لِإِلَٰهِ لَا يَدُمُ أَحَدٌ وَمَنْ يَرَادَهُ يَلْقَى عَذَابًا أَلِيمًا بَنَى الْبَيْتَ قَلْقُونَ وَبِتُ لِلَّهِ مَدَى الدَّارُ مِنْ سَابِقِ يُكْرَهُ فَإِنِّي بِتُ لِإِلَٰهِ لَا يَدُمُ أَحَدٌ وَمَنْ يَرَادَهُ يَلْقَى عَذَابًا أَلِيمًا أَرَوَى مُدِتُ غِتِلُدَ أَنِي لَا يَلْجَ شُوَبَا ọ̀rọ̀ gbẹnu sókè wakọ̀ ya omi tuntun dé pẹ̀lú ohun tuntun ìbẹ̀gbọ́jọ́ sí fakiri ẹlẹ́bù díje wa bó jẹ́ ti díje tàbágbá tàbá o tàbá jẹjẹ wà lọ
pa pe ku ti e ti e do eyin ta ngbo mi lata na wa e sumo bi wa ki so ro mi inshallah ko se yan to yo o so ni e bei bei go inshallah ko se yan to yo o so di e bei da mo wa inshallah baba ko ye ni kora inshallah baba ori tolohun gbogbo en bo o si kolo eni ba lori du eja lo joko wallahi adu akade yo Thank you.
lo mo ba wa lo e ba bi ki olodun to bi mo nbo e mo to sele so otin eleyi yi nka leleyi president mabo afa sulaiman eni ti olodun ni ki so oti arewa fast club ki o je president won re ki le ri lo be sallu ala nabi al karim sallallahu alaihi wasallam ajayo ban nabi muhammad sallallahu alaihi wasallam awati aba won pe a o se orire ta si fe ki ori bu gbe yen ajayo ban nabi muhammad sallallahu alaihi wasallam lakoko nbe ada ope fun olohun a se asalatu fun nabi muhammad ope ti ada olohun ja balaye ope asalatu a se fun adewale nabi muhammad lada asalatu olohun ba nabi ngoro medina ada pada ita gbe dani ta nse yo olon ba fa albarika si ala oko nbe ta ti ki olon ta ki anabi aki baba wa fadilati sheikh alhaj murtada adio abolaji baba mbariga kolon jari baba wa pe kolon jari baba wa pe kolon jari baba wa pe olan nabi waju olon latara ti won aki gbogbo on to nje ile nla lapapo afile nla afi ki okunrin atobirin atomode atalagba ta pe sibi to si je wa gbogbo daada ta afile sile olonje adeleba ori ibu ta afile sile olomaje adeleba ola nabi waju olohun koro ma po sauti arewa first love abere lojo na bi ana bo olohun si awa ni eni ti o ma ngbo orin so to da npe ti o ba ngbo orin oto ni eti ti onikaluku ma fi ngbo orin elomi ko ngbo orin ni ko mo to rin dale lori bo ngba ti o ngbo orin agorin lori sirisi lori sirisi a wo npe nko to lo nti se dade ayi ko si nko to buru nbe ta ba so mo nko to lo nti gbega ta na tutara olohun gbega la fi wa gba lero ipe a fe da nkan to nje sauti arewa fast club sile ka to wa so tan ati reyan kan meji meta merin to tin te ogba lo wa de kaakiri gbogbo gbogbo bi agbaye ni sauti arewa fast club ti wa loni alajiwa abdul aziz abdul salam ajiroba ojulowo omo kodigba ti abase nso ru eyan to je fun aye latara eyan to je la fi mo to sele loni so taba ni ka tun ma faagun bi eni pe nkan ta won eyan ti mo ta tun pada so fun won ni sugbon ju gbogbo e lo abere ni bi ojo melo kan seyin taagun mo ke boye ma pada rire awa abere olohun wa gba lo wa tolohun ba fi albarika si se mo pe ninu orin beat nkan lorin message lorin tori di eleyi beat na kun die die ni sari message eje ki message yen wa die te ba ti e fe nawo fun eje o ko mu message wa leyin message yen ke mo nawo bismillah ilahi lakal amdu fi zawzak rido kanoriju ala amrina Mona tala moni ala montasha Waturi mumo shita naila almuna Bika kano mankano bigori kala Wasabi au likala ulano Wasabi au likala ulano Ajara ope di pupo lado olohun Abiodun asisimi omo jiroba baba bibu Ope ti edi plenty lado olohun Iwo ndupe lori jije mi mu ati lilo bibo Lori sise mi e ninu aye eri po pelu ye o Ope di kuko lodo olohun Mo ki baba mi aji muritado Baba mbariga mi aladi omo bolaji
Iyo na lante mi koma ba ingwe la ebo ba wala mu omo mi. Adio, hola unlo sheni gbini gbini. Kagbe yan soju ona Muhammadu, oro e lorun ju kagbe sugbe de lo. Eyan boni re yo amandu kwese. Eyan boni re yo amandu kwese o. Koni pe koni je ire la o fi gbare. Happy birthday to you. Bi odun. Happy birthday to you, Abefe. Happy birthday, happy birthday, happy birthday to you. Oya, mo bi so pe kini wo bi soro di solo. Tele e ma je ba wo soro di solo o ba re. Adio, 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 Adio,
onirin ba mi ta wiki ko pe lo na e se tojo ololade gbogbo bi ta ti mo aga na ni wo be o oya awon oyinbo nirin oyinbo ni Wada mi mani wani tori Tere bampo ye opa irori yo Mi ki son kupo ni tori Tonu bampo ye opa irori yo Fekon tele di sash lo son loru gan o ni je Oba to fun mi ni mo to gbon O fun mi ni tori wulo kan ni Mi mo bi tin ba ti bere o Sugbon gbogbo bi ti mo ba ti gbe agba mi be ni o Leni Awon Saudi Arabia fans love la ma koko ki Awon ni won ko mi jade Ese o Ile nla ni bariga awon ni ka dupe Saudi Arabia fans love ni gogo agbaye patapata Tin ba ti ki won Awon colleagues mi won si nbe ni joko ton ma korin Look at Gawa at Mbembi colleagues mini o If you are you at Mbi Tawa Mbembi Arojo Musolo Kungubu Wala Manchere Leni Awon Saudi Arabia fans love Nokwe wa o Eshe Adupe Timbalo de Uwokwe Saudi Lere o Odere Kola Mbashiri Uwole Saudi Lo o Owo la atoro imaki mi Olorun wa royin lowo Ami Ti bolode wo pe sauti le Ode Olorun ba shiri wo le sauti lo Owo la atoro imaki mi Olorun wa royin lowo Ami Timbalode won pe sauti lere o odere Olorun ba shiri won le sauti lo Owo la toro imaki mi Olorun wa royin lowo o Amen Timbalode won pe sauti lere iyan odere Olorun ba shiri won le sauti lo Owo la toro imaki mi Olorun wa royin lowo Amen
ni ko ki n pedu kare den gboro ohun to hun ni ko ki won sa lori da abuku ko wo to ni elolo je o eje n gbo mi o ko ye to le na ma pe sauti lere nkan re ah won ni ta ti jero e o ti pe elere la ti bele de o pe sauti lere o ti le na u ba ji ri o le sauti la o le la o ti bele na wa ri la ami Absalom production Olorun ti fa albarika si ni a ma lo be na ni o Olayinka Dangedo Razaki Olorun mi Ilorin lo ti wa Sauti ara fast lo mo ni ka dupe Gbogbo mi ta mu mi leni Dangedo lobe ni ti e fa mo fast lo mo ni ki dupe Ajira Saki Dangedo Ajira Saki Dangedo Olayinka Razaki Olayinka mi Razaki Olowo fowo sere Olaji Saki Deseun Epe Alawo ni ilu mami mi ilu dadi mi Oko Alaja Abiola Oshe Dangedo Razaki Dangedo Razaki Oko Alaja Bilkisu Oko Alaja Bilkisu Bolo wo fowo sere Ajita mi idun seun Olorun to mi Oluomo Oyinbo elepo Ola mada mi ojo Olowo fowo sere Epe oni kura ni ilu ti wa ni Oyinbo elepo Olorun to ri Oyinbo elepo ni Owo sere Oyinbo elepo ni Olorun to ri Oyinbo elepo ni Owo sere Oyinbo elepo ni Alaji mi kimi mu kaila Laye na mi na le o Tene kokon mo wa ti mene ko Alaji mi ki ti na wo fun mi Ohun lo lowo yen ti ma so pe mojo ure o Alaji kayode o mojo ure Alaji kayode o ti ba taye wa mu kaila ti o ma je mojo ure Akoni, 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 akoni,
Olasun Kami, Okwamina.
ẹ̀kọ́ mi ọmọ ya mi ikú ni àwa o àwa ṣe ń jìjà pé lọ́wọ́ àjọkẹ́ a máa ka lẹ́ni ikú níjà wa lẹ́yìn ara wa iye sàwọn ti ara wa ń fẹ́ ìdúpẹ́ alájà ara wa ń fẹ́ ìdúpẹ́ sọ́jà kí bẹ́ẹ̀dù rẹ̀ mọ̀ kọ́ ní ẹ̀ṣẹ́ alájà yìí ń ṣáàtú mi ọlọ́run tó yẹ ṣeun àwọn olólùfẹ́ ara ẹ̀tàn pé wá sórí sáwùtí ara ń fẹ́ ìdúpẹ́ ọkọ̀ bí líkìlù àsun fẹ́ adé ọkọ̀ sálímọ̀ tù àmọ̀ pé adé ẹjẹ́ kí n kí màmá mi o àbí sọ́sà láàrin mo dúpẹ́ ṣe sọ́sà sí pẹ̀lú lọ ajé àkíkún olùfẹ́ ara rẹ̀ ṣe mo dúpẹ́ olùfẹ́ ara rẹ̀ ṣe mo dúpẹ́ olórí yóò ní sẹ́mọ́ alájà ara kí a tún ní mọ́mọ́ ṣe àríkàdé alájà ara kí a tún ní o ṣeun sáyẹ̀rì ọkọ̀ ọmọ lára mi bébì mi ẹ̀dà kún kóró ọlọ ẹjẹ́ kí n kíyá mi ẹjẹ́ ń kíyá mi òbí mi kì í ṣàdánwò mi má ṣe mi ládùúgbò fọmọ ọlọ́run má fọmọ dàbí mi fọmọ mi dùn mí nù. Òbí mi kì í ṣàdánwò mi má ṣe mi ládùúgbò fọmọ ọlọ́run má fọmọ dàbí mi fọmọ mi dùn mí nù. Ìyá mi ló parí iṣẹ́ mi lọ́dọ̀ bàbá mi kó tó kú. Àrílédé sí sálámì, Akíbú sálámì, Akíwọ́gbà ọ̀run re, bàbá mi ọ̀run re. Ìṣẹ́jú mẹ́ta ni kẹ́ fún mi ẹ jẹ́ ń kíyá mi. Mọ́mí mi kí n tó jẹun ò gbọ́dọ̀ jẹ màmá mi àgbékẹ́. Kí n tó wọṣọ ò gbọ́dọ̀ wọ màmá mi àgbékẹ́. Mo ti kọ́lé fún kò tí tó mo tọ́jú ìyókù dáníná. Omi ń jà ara lódò ìyá mi àlélúọ́yá. Mọ́mí mi àlélúọ́yá. Ìyá mi àlélúọ́yá. Ẹyin ló máa bò sí ọkọ̀ tẹ́lẹ̀ fún mọ̀gà àgbékẹ́. Ọmọ kẹṣẹ́ ti ń kẹ́ṣin ó. Mo dúró ọwọ́ mi ò tó ṣe. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣe. Àgbàkọ̀ àgbàkọ̀ tó ní kákọ̀dé ń gbogbo ṣe ń wọ́ sí mi lẹ́nu. Ní lọ́láwa ará lodò àgbékẹ́ mi ará lodò ìyá mi ará lodò. Kó má ro ṣílẹ̀ kọ̀ọ̀kan omi mi kì í ṣàdánwò mi o. Kò ṣe mí lẹ́dọ̀ọ́ fọmọ ọlọ́run má fọwọ́ dààmú mi fọwọ́ mi dùn mí nù. Ó ṣe alájà mú iná tù èèyàn rọ́ọ̀dì àgọ́gán ni. Ẹ̀bà ìyàn rọ́ọ̀dì àgọ́gán ni. Ọ̀rẹ́ rọ́ọ̀dì àmì àríkẹ́ adé mi ọ̀ríyá. Àyà bàbá olóye oníṣẹ́mọ́tẹ́kọ́ ẹ ṣe o. Ìṣòwò ní ìṣẹ́jà àpáta tó wáyé mi ṣe jẹ́ kí wọ́n. Ọlọ́run ló bàlùbáríkà sínú tíátà. Láti bàlùbáríkà sínú ayé ẹ̀. Tó wá àwọn tọ́lọ́run gbà fún wo nínú ẹ̀wà jọ. Péré orí ìtàjẹ́ ó ti kú òní ìtàjíjọ. Ọlọ́run ló bàlùbáríkà sínú tíátà. Sáyẹ̀rì. Tó wá láti bàlùbáríkà sínú ayé ẹ̀. Tó wá àwọn
Sayeri oko mo lara abe mi oyo shanile komboka mi mi o shade kola adebayo si dani oko loya shade emi afolabi omo ton so niyan ololufe mi ni kemi afolabi omo ton so ori ele mi wa ninu mo fi o kemi afolabi ololufe mi ni eku aseye Esi mo dupe ese wonjo e ba mi de pe ese yawo ese mo dupe Olorun sangle sori sayeri Allahumma ya rabbi salli ala muhammad o sori de sagati na mi na mo omo di o Afolabi mi kemi omo ni ti ata o se won Olorun ti ara re wa lo se fa ojo ko ni yawo mi ni yen ninu ni ti ata pata pata Olorun ti ara re wa lo E bosele bose bose Ololufe mi gidigidi Owo gboye ba omo yibo ni subare wa lo ngbo Eyin Ololufe wa da sakun laun khaira O se awa fi Ebi bi o ti gba wa re ton ti ti lo deja wa de Owa fi Ololufe mi bi odun Jasakum laun khaira Ati ko ya ti jani e ko ko temi to pa Sayeri o ko mo lara mi mebi oyo ni le sayeri Kemi Afolabi e ki jaye ku si fun mi Wa so Ololufe ara wa mo ki gbogbo ma keda smata pata Amira ti osa ajara nshatu Ololufe awon orin wa ni Ayagun mi ade o Jasakun la o khaira awon Ololufe bi odun Tem tem bisho ko bu bo jojo e kal maru fun mi Sanje si o kiki mi fins Emsa la production Mustai fins a records Mama mi o si liye Sauti arewa fans club Eyin le se nkan leni E se adupe Alo bo se ri ni sayari Kemi Afolabi mo se se fe ni Ah Kemi Afolabi omo ton so omo ton so O ni eni e omo ton so Abi sowo Adebayo ti jani Jamilu bobo Afolabi mi sayari o se onire kale kale mo ni ru mi se ololuwa wo wa ni afi sowo o ko mi de fun ima ti bi odo e ta ju Afolabi omo banso omo banso alaji are wa ni mo te sauti Kọ́lé kọ́lé mò ń lù débà Alájí àrẹ wa ni mò ń jẹ Sọ́ọ́tì Ọ̀pọ̀ bí kìsù asọ̀gọ̀ Ọ̀pọ̀ sẹ́límọ́tù àmọ̀pẹ Ọwọ́ Kọ́lé kọ́lé mò ń lù owó ṣeun Mi sì lọ Mo ṣì máa tún kọrin Ìmọ̀ ni àwa ó ti mú wa lára dá Adúpẹ́ Fàlàwú àbí o Ìmọ̀ ni àwa ó ti mú wa lára dá Adúpẹ́ Fàlàwú àbí o Ọba
asore fun ni magbeje o ki je yo ki joka o Yoruba so pe o dara Ibo so pe indim Hausa ni ya ike o Oyinbo so pe you are good kafi ya tope Oluwa Madi Fatama la na lo bushura wa amana wa lo La afdal walidi Ala afdal muiseli Bi afdal yaumil fasta bana kamalu Kadiki rami kulil kawali mi aslu kama ti o wati Roti lisa kafi alo Muhammadu miftahu lo futu wati seidi Oni Muhammadu ya milupafi roko kizalu Anabi Muhammadu Rasulullah Oti de jemi, oti di shemi Oya lalu temo mi ba oti O ti de je mi o ti di se mi o ya lalu te bo mi ba o ti de je mi aduke leriyan o mama ga ti ko ni ba mi aduke leriyan o ya won le je wo aye pe nitori alaji muri ni barigadi o Alaji muri barika baba Ibanu je oni kan yo Oya e ba mi gbolowo ri mi Alaji E ba mi gbolowo ri mi Alaji Muri barika ni o Alaji Muri barika ni Alaji Sọ pe fasimu ẹbi ẹbi ẹbọ alaji ba se
Abu Alaji wa se yu wa sayo Ego Ali mo uku Ego Alaji mo uku Nako wa ma bolanyo Eya bisko salami Eya bisko salami Eyo kiki e sani Oje sanfe wa de hon Oya wana wa lowo Wana mi lowo Eje adupa Aya jaja ye kuti Wana wa lowo Eje adupa Jaje mi kuti Wana wa lowo Eje adupa Sati are wa o seun Wana wa lowo Eje adupa Mese e bosele e seun Eje mo dupe Ibanu je ni kan e tomo tomo Okiki fi sa record e seun Oko baliki omo mi Eje mo dupe Ibanu je ni kan yi o Popu eje mo dupe ni ton owo sare omo bo wa la mu omo duto a Okiki fi sa record e seun Eje ku adu ti mi banuje oni kan ibo wala oni jala Olori oni se mo E ku nawo mi aduke ukaya tu eje mo dupe o O ti de je mi o ti di se mi O ma la lo te mo re mo o ti de je mi O ti de je mi o ti di se mi O ma la lo te mo re mo o ti de Aladuke mama Ibrahim o Aladuke mama bimo o ti daja mi Erin koja gige ajana ku o le kan Aladuke mama bimo o ti daja mi Aduke le rin e o mama gawa ti kori kori Olori oni se mo ise mo dupe E ku na wo mi ru ka ya tu e seun Adebayo ti ka ni mo ri e ni be yen Eje mo dupe ibanuje oni kan yi o Adupe ife fe yin ololufe o Eje wa Adupe ife fe yin olore Eje wa Olore oni se mo eje mo dupe Eje wa Adupe le ri e o Eje wa Oh mo di mo dere sa la bagbe Olasko ko kale o Omo Balogun Rashida Omo se ni mi o se ni ni bere sa ninu wole ni po wa Rashida tu ni omo dola Ba se n so ko fa mi ju no so fun mi bi pe mo ti fe la ba keju se ko wa si sa ife Olorun si mo mo gan o n ba ye ninu o kare ife Olorun si mo mo gan o n ba ye ninu Rashida ko si fe mo mi nitori ogbo ore alaja ka fa ya tu mi ko ni tan o ni a ti du jo na re yo Rashida ale adu jo ni Olorun ade Olorun alaja ka fa ya tu mi Adupe alaso Simo simo Rashida tun ni mo ti mo ya ti pe Olorun fa re wa ni won gbe wa sori Alaja sa kan tun ni ore ga faya Awon igbo alaso ni la sere fun lo Omo la ba je Ore alaja ka ba ya sun mi ko ni tan Nani a ti du Shekin sheke Rashida lele Shekin sheke Rashida lele Olu Rashida Bola Olu
ta sare ule sare la Beshobu e ule so wa na wa de lo dale ba o de lo dale ba o Rashida bola Diba foju ko Rashida bola nle Oyawo bolo ni shame alajo mo owo ranse Bala shoni duwa ta o Bala shoni duwa ta So mi salarin ari lede si e se o E bo sele e bo se mi olulu fo mi Messi Jaye kuti kinu je babe ifele ni si wa salami abiode Ka faya ti mi singa o se o Timotimo lasko mi Awe na to nja la si ibu mi e so La si are na mi imu na la ma la ga ade kule Ala ja Rashida ti ni ke je mu re ko mu e so se Ya o to ko ba ja o so Won so mi salan la be di e se ja ye tu ti a fi do ni satan Wa e so Baba la le Rashid lati are so Rashid mi bolale Omo la ba ki ade ni ko gba la so o so Omo fali ti wa ni du o za ja Rashid Ore ti ro mi lorun ko ro ti ro mi lorun ko Ola sko ori ti ro mi lorun ko ro ti ro mi lorun ko Ya ye ku si se ri ori ti ro mi lorun ko ro ti ro mi lorun ko E bo sele bo se Messi ori ti ro mi lorun si ro ti ro mi lorun ko Solo da bi pa je ko ori ti ro mi lorun ko Ola sko ba lo mi ko ba O ma se lati are na mi lati so owo Ibu la la ma la ka mi lati are na mi so Ala ja ka fa ya ti mi aya ku aya ku ni ilu aja ni to mo sa o ka fa ya ti ba ja ki a si da o la le ka ti na o adupe adupe ki ka fa ya ti mi adupe Eki ka faya tu mi Unko lasko balu Unko lasko balu Unko lasko balu Afi do ma ke ta ni Unko lasko balu Alaja aja akari fi mi Go lo kuta En aye fe Waba mi kori fo lasko Imule no ni Gbogbo se wa Olasko la de ri Tafaya la ma koko ri Olasko la ma ba ri Alaja Rashida ati mi omo bola le omo Ade ni kere Sadiq Olorun fa mi ni ba jo Ade so mi ko se Je ni Olorun fa mi sa mi jo Eba opo ni fo Olorun lo ki so ba so da wa da ba Sadiq, ade jolly,
wo bagi bagi tutun badan ti mo tin sere lode mi ta ba ya tutun ta ba mi sere bola school iwo na la ba gbogbo ni a ba wa ro la school ba ko ni sauti are wa aki e ku ori re. Happy birthday to Sauti Arewa. Alasko, amolomu o, amolomu o. Ajao, ajao, amolomu o. Alasko, amolomu o, amolomu o. Ni gbogbo ale na o ogigi eh ti ti ojo aye lawa o mamo pe wa alasko na mi gigi omo lomu omo lomu o ajao Happy birthday to you. Ibadu odun kan ni. Sauti ma gbo bi mo se wi. Arewa. Baba ise mi o. Sori, ori re ba ti de, didunu ba ti de ni bayen lo ta ma wa. Mo nbe lohun loke gbe egbo gbo won patapata. Sauti. Happy birthday, Sauti. Happy birthday to Sauti. Happy birthday, happy birthday, happy birthday to Sauti. Happy birthday to Sauti. Happy birthday to Sauti. Happy birthday, happy birthday, happy birthday to Sauti. Eso fun ko lo gbe na wa ko wa wa duniya de alaye mi jide Ajaru kaya sumo ki e mama mozi